Dédé, on doit marcher au aller, oh, dédé, on mouki wan o, ok, ok, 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 mouko ni le, ok, ok, mouka le jo, ok, ok, mouki ba mi, kae, wojiye, mouki ye mi, boi ja, wojiye, mouki wan o,OK, OK. Mo ki won o dedede ondo ato ni dede iyan comment so won mo post nana papa julo nipa tojo ebi ti yawo mi mo ma ki won ma se a ma se a ma mo fe ran mi te mo wi joko mo ka dedede atawon go be so mo fe fodi di ka mo fi a se a se an ba mo gbe iko won sandakata.A show by year, show by year, show by year. Along as fair and one, as fair. Look at look around. God will continue to bless you. Man, this is celebrate. I am here. I celebrate the day one. You know, Moody Baurish Rishi Penana, Muba, one Peluri program. You may say, you know, I love my look. They were of my video, my posse. Hey, you be she, schedule media, be schedule mail. You know, and when you are give comment, I have you go. Will you adjoin with she, joke I do. My draw. Hey, you may say, Bobby, don't know about him. My draw.ẹ mọ̀ ọ́ fẹ́ ṣẹ́ṣẹ́ fóònù mi ti bàjẹ́ omi ń lò di mi ṣe fídíò ó ìbàjẹ́ pẹ̀rẹ̀ mi ń rọ ẹ̀ṣù pa mi máa ṣe mo ní láti la fẹ́ bò wọ́n ti ṣe yí oní mi di oní èdè fọ̀fin náà ni mo gbúdọ̀ post of di dúpẹ́ lọ́wọ́ dídẹ̀ wọ́n ènìyàn àṣẹ o ọlọ́run àwà pẹ̀lú wọn so ohun dí tó kó owó ètò ní àkókò yìí ara mo fẹ́ mú ọ̀rọ̀ bá mi dúró ń gbé kan mo fẹ́ mú bá dédé wa tó kí ìfọ̀ yìí wọ́n máa jẹun o tó jẹun yóò san sukù ẹ ìdó nẹgbẹrún àpò yí báǹkì ní lọjọ bá ti dé màdú yẹ ó yá o ṣàpíngún ẹ o you know so ayé ìyára ẹ ó mà simple ro a má màmá yé lé kókókókó iṣẹ́ wo bá ti ṣe ohun kékeré wo bá ti ní bọ ní báyé jẹun yóò bá ti náwó tó jẹun ó sàn sukù ẹ má kànkà déédéé jẹjẹkújẹ tó bá ṣe èso wa jẹ tó àsùn nálẹ tó jẹ tó bá ṣe yín àti ọbẹlá àsìpọ wa jẹ nálẹ tó jẹun ó sàn sukù ẹ tó bá ti náwó ìdúró nẹgbẹrún àpò yìí báàkì ní lọjọ bá ti dé that is to say when you die what will happen they will share your property ìṣàpínkù ẹ mo gbà dá lórúkọ lọhùn ohun ó yẹ dá mú di ayé wa dá mú sàn dá ohun á jẹ ọlọrun á pèsè ẹkọ wa ẹni tọrọ jẹ ẹni tọrọ náà bá ẹlẹdùnmọrẹ àkàtọjú wa láti ọsẹ yìí wa a kà mú ètò yìí a kà mú kọ wa ní èdè ondo bó ṣe yọ kàn rí dìmú náà jọ kàn ọlọrun àká fún wa ní oore ọfẹ àti ká ṣe ètò ni ó dí àká gbòòrò sí oríṣiríṣi èèyàn ṣùgbọn nítorí ètò ni comment yẹ òwe dáminára yá ní lè ṣe wà fi náà lọ́nà gbọ́dọ̀ tó ṣe wọ́n ẹ̀ bá mi jù comment ẹ̀ yíbẹ̀ bá mi like fídíò ni bá mi share ọlọ́run àwà pẹ̀lú wa god bless you really good night.